Ó jẹ́ olórí làbáyé gan, ó ti jẹ́ kí gbogbo èèyàn ní gbogbo àgbáńlá ayé parapọ̀ fún ìsọ̀rọ̀ báyìí òkè. Kí ni ó máa lọ pẹ́lápẹ́lá ní gbogbo àgbáyé olólùlẹ̀ wọ̀ níwájú ọba wa o. Lọ́lá ìfọ̀tàgbè, ẹ̀jẹ̀ kájọ pè é lórúkọ tí ń jẹ́ abẹ́ ti sọ ní orúwẹ̀ nínú àkókò yìí kọ́. Bó o bá ń sùn, ó jẹ́ tètè jí. Ọ̀rọ̀ àìsí bẹ́ẹ̀ bá ti ṣe tẹ́, ẹ̀jẹ̀ tó máa pè é lórúkọ tó ń jẹ́ o. Òun lò yíkíyíkì, ọ̀tá omi, yáájú ọkùnrin ogun, alábẹ́nu àṣásí, ìbá tí ò ṣe é pa, agbára tí ò ṣe é kọlù, ẹni tí ò ṣe é dánwò, ẹni tó wá jẹ̀ wò ó tẹ̀tọ́ fáínálì, ìdí tí ò ṣe é bí wò, onífú ọrẹ, alábẹ̀yìntì lọ́jọ́ ogúnlẹ̀, ìtì wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń rẹni lásán ìwọ̀ wà òdò balẹ̀ fọlábà ṣàṣà. Iná tó ń jó ìgbẹ́ tí ìgbẹ́ òsèrú, ọ̀dọ́dún ọba sòrè dẹ̀rọ̀, iná tó ń jó mọ̀ ìyá àjẹ́ tó mọ̀ ìyá àjẹ́ kílẹ̀, ọ̀sán àjẹ́ tó lù kàkàkà, ọ̀kàkà bàtà, gbogbo àwọn alákìtì ọ̀sọ̀rọ̀ bá wà lójú àwọn ẹ̀rù, ṣàṣàṣọ̀rọ̀ tí ìgbàgbọ́ bá dé ọba, ìgbìmọ̀ sí àti àpò, oníwájú ìwájú, kábíyèsí aláyé ìjẹ́ ẹ̀yìn, ọ̀bẹ ìkẹta tó wà bọ̀ gbogbo ọ̀rá àlẹ́ lójú. Àlágbájábújábọ̀ ọkùnrin ogun, arúgbó ọjọ́, àgbà ìgbàanì, ẹlẹ́kùnrin ìfẹ́, àsìgbẹ̀rẹ̀ bí òjò, olóhùn bí ọ̀sán tàbí ọ̀sán ọmọ ìyá ẹ̀kẹ́ dànù ẹ̀rẹ́ o, gbogbo ibò látàlẹ́ ẹ bá ń pè lórúkọ tó ń jẹ́ ètìmíìsì, olóńgbò àkàtà, ìbùkún àmàlà ọjà, kíkẹ́ nàgà, èbùbèdì ìkẹ́, olówó yẹ ti tẹ̀ẹ́kẹ́, ọba àwọn ọ̀lẹ́ọ̀, àwọn ìyìnbó ń kọ́, àwọn òyìnbó balẹ̀ lónìí wọ́n bá sọ̀rọ̀ rẹ̀, wọ́n ní lẹ́kìtọ̀, ẹ̀kẹ́tọ̀ bẹ́ẹ̀, máṣíìnì ìbátú, rọ́tò sára, bọ́ọ̀lù ìbílẹ̀, ọ̀tẹ́jì jìnnà, wọ́dáfún sẹ́kì, rọ́tò fẹ́jì, àbára tó sẹ́kìrọ̀, àbẹ̀rẹ̀ àbàtàn, àbára àdúgbò náà fún àjọpọ̀ ìrìnàjò bàbá gbogbo àwọn ẹ̀rù, gbogbo wọn náà wọ láti ní àṣòro bọ́ọ̀lù bí òkú gbígbẹ́, àkìrìtàn, àpèrìtàn, àyìnìtàn, ọ̀gá tó ga títí tí ò lómi, káàbíyèsí olóko ìyá owó ìwọlé ìgbàlọ́ ọkàn rẹ ní òtí tátíkẹ́ẹ̀tì tiẹ̀ lónìí ọ̀la lè pẹ́ jù tó o bá fi lè bá Jésù lọ. O kẹrin lálá ìdòwè ẹ kò tó fún Jésù bí tí o bá fi lọ sí ọ̀la. Hallelujah.